gbogbo ìwọ tí o bá rí pé o kù díẹ̀ láàrin ìwọ pẹ̀lú ẹbí rẹ tètè lọ tún ṣe má jìnnà sí wọn lọ tún ṣe ẹbí lọ́lọ́run ó bí èèyàn lọ́run lẹ́yìn irun ẹbí lọ́kàn lọ́dọ̀ bàbá wa ọba lórin bàbá wa ọba Sùúlù níjẹ̀ta ní wọ́n ń ṣàdúrà kọ́ lọ́n jẹ́ ìmí wọn gùn sí. Àwọn kan dàmú àgbáni àbá ọba lórin ọlọ́jẹ́ mi yóò gùn. Gbogbo wa máa ń ṣàdúrà ẹ̀mí gbogbo wọn tí wọ́n bá sámi ẹ mọ̀ wọ́n èèyàn kú ni. Béèyàn bá jẹ gbèsè yìí san ni. Allah. Inna lillahi ibadan khalaqahum likalahi hawaijin nas. Ọlọ́run ti fa àwọn kan kalẹ̀. Ike bí ẹnìkan bá ti dáná wọlé ẹ lọ́ọ́ bá bójú òsè ní tì. Gbogbo ẹ̀yin tẹ́ ní ojú òní ti ilé oníyè ilé bàbá mi. Ojú ayé àti tọ̀run Ọlọ́run mọ́jọ́ ó tì. Àmín. Àkọ́kọ́ àdúrà mi nù. Gbogbo àwa tí ojú ọkàn rí owó ní. Tọ́. Láàfáà tí ò ní dí ọwọ́ yín. Àtàmójúkò àtàmúnúkò Ọlọ́run mọ́sá bùn gbogbo wa. Àmín. Gbogbo àbá àti ọba ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yóò mọ wàhálà tí èyí jáde láyé ni. Àfá gbọ́dọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta. Àfá gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta. Àtà àfúfù. Bọ́ ọba débi tí wọ́n náwó lọ lè wábì kan jòkó. Má wọ́ sọ̀sọ̀. Àbá bí ọba rí ẹ dákun kí n tiẹ̀. Wọ́n ń gbé kọjá. Ọlọ́run ọ̀fà àlùbáríkà sí náà ní ọmọ wí. Tá a bá wá níta àfúfù tán. Ọwọ́ tó ku àmójúkúò. Àmójúkúò ẹlẹ́ẹ̀kejì. Má bá fún ọ lẹ́mú. Tọ́ ọba ti já níbi tí wọ́n ti fún ọ. Ó fìtì ìjọ títí ó fìtì ìjọ Ọlọ́run. Iṣẹ́ tí ń ṣe ní Maka bá wà sábà ìmáàmù mọ̀lẹ́ mi bá ń purọ́ ìmáàmù mọ̀lẹ́ lójókòó yìí. Béèyàn dá lẹ́sẹ̀ yọ pọ̀n. Àbí bó bá pọ̀n dára pa. Béèyàn tọ́ọ̀nù tẹ́lẹ̀ rẹ̀ tọ́ọ̀nù. Ó yí. Òun ni ó fa ń kọ́ọ̀bù sí lọ́wọ́. Wọ́n sì máa gbé sínú mọ́tò wọ́n sì máa gbé. Gbogbo ibi tó yẹ ká lọ ní ògbé lọ. Gbogbo ẹ̀san yìí ẹ wo gbogbo dáadáa yìí ká tún wá pé Ọlọ́run gba Habiba tẹ yìí. Ọlọ́run tó wá gbà mọ́lẹ̀ ojú rẹ̀ kò sì dùn. Nǹkan sì ń ṣe dáadáa. Ọgbà tèmi lẹ́sẹ̀ ọgbà tòun lójú. Ọdún tàbí ń lò ó bọ̀ ti pẹ́. Ọlọ́run jẹ́ kí a tún rí ìlò lọ́wájú sí i lásán. Àmín. Bàbá wa ìmáàmù mọ̀lẹ́ ọmọ da kẹ́mi èèyàn ogun fa. Ọmọ mà da kẹ́mi ogun fa. Lọ́dọ̀ bàbá wa ọba lórin bàbá wa ọba Sùúlù níjẹ̀ta. Ṣéèwù. Lọ́dọ̀ wọn mo ti gbọ́ túmọ̀. Ìtumọ̀ kẹ́mi èèyàn ogun àwọn ni wọ́n ṣe tafsiri rẹ̀. Bàbá àwọn kan dáhùn àgbà. Ìmọ̀ ni wàzal karnayni azikandar amira kadira luinahu. Wazulkarnaini asikandar amira kodirodina. Kun ka abika aw ka abi Zubairi. Tuwabi kukali hukumatu wasawabu ọjọ́ náà ti pẹ́. Wọ́n ṣàdúrà kọ́ lọ́n jẹ́ ìmí wọn kò sí. Àwọn kan dàmú àgbáni àbá ọba lórin ọlọ́jẹ́ mi yóò gùn. Gbogbo wa máa ń ṣàdúrà ẹ̀mí gbogbo wọn tí wọ́n bá sámi ẹ mọ̀ wọ́n èèyàn kú ni. Wọ́n wá sámi lójú ọba. Wọ́n wá sámi. Gbogbo ibẹ̀ yìí náà lọ́wọ́ tó ń wà sí ó tó. Wọ́n sámi. Bàbá ní àbó olóko ọba mo ní akaramakala. Ó ní wọn ò ní sámi. Allah. Ó ní wọ́n fẹ́ jòkó ń bi mo jòkó yìí ni. Ṣe séwù ni. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ dákun ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ó wá ní túmọ̀ ẹ̀mí gúngùn. Ẹ̀mí gúngùn tí ìwé jẹ́ ń sọ fún ọkọ gbọ́. Ó ní tẹ́mi èèyàn bá gùn. Nǹkan ní nǹkan ó di tiẹ̀. Ọlẹ́ni ẹ̀mí rẹ̀ bá sì kúrú, nǹkan rẹ̀ ó di tẹni ẹlẹ́ni. Gbogbo ẹ̀yin tẹ́ wáyà yín ẹ̀mí yín ò ní kúrú. Wáàsí tí ò ní gùn ni. Ayaman bẹ̀yìnà sùmúràtì ìmáàmù. Bí wọ́n ti pọ̀ tó ń lé oníyè tó á lọ, bàbá ìgbàtọ́lọ̀ nípa. Àfọ àtẹ̀rí Ibrahim àtẹ̀rí. Ọgbàtọ́lọ̀ ńlá rẹ̀ ẹ̀gbẹ́ aṣáájú wọn púpọ̀. Bàbá ìmáàmù tó lọ. Ọjà bá àmọ́nà rẹ̀ rí.
ọ tẹ̀lé ọgbà fún kanlẹ̀ ni. bẹ̀yìnà sùmúràtì. Ọlọ́run wá fa àyọ̀ ní ìmáàmù. wọ́n ń jẹ ìmáàmù lọ́dọ̀ wa kọ́ létí ẹ̀. wàrísà nàbíyà Muhammada. wàrísà nàbíyà Muhammada. wọ́n ń jẹ ìmáàmù ńlẹ̀ wa èmi lọ́kàn kọ́ lè Ọlọ́run ló ní ojogún ànábì lẹ́ni tó lọ. dúnàlì akọ́ríbì. àmọ́ ti tú síwájú. wàsáwìlì àràhámi. àwọn ẹbí mi ẹbí ìmáàmù ni wọ́n kọ̀ọ̀kan Ọlọ́run. kàlámù. ọ̀kan Ọlọ́run ẹni tó bá wù ní ó gbé fún. kàlámù. ọ̀rọ̀ rẹ̀ ti ń bá ń sọ. wọ́sùkùtù. bọ́ba tó dákẹ́ tí ìbúra tún. ẹ máa wòye lọ́mẹ̀. ní bàbá tí ò sí. ẹ tí ò sí. màsí áhù. ọṣẹ ọwọ́ rẹ̀ láyé yìí. yusikaru. wọ́n máa rántí rẹ̀ ní nínú ilé yìí àti níbòmí. bílíjà máa ìlì bẹ́ẹ̀ nánà. gbogbo nǹkan rẹ̀ ní jamalu Ọlọ́run ọbẹ̀ lómi ní jamalu kò ní bùn ní jalalu. Allah. yóò sì bẹ̀ lómi ní jalalu kò ní bùn ní jamalu. ó sì kó méjèèjì ó sì kó. Abadan. bàbá ó ti tó bá ná ó ti tó. kábi parí wá sí èmi dáyàn dúró. gbogbo wọ tí ọba rí kó kù díẹ̀ láàrin ìwọ pẹ̀lú ẹbí rẹ tètè lọ tún ṣe má jìnnà sí wọn lọ tún ṣe ẹbí lọ́lọ́run ó bí èèyàn lọ́rùn lẹ́yìn irun ẹbí lọ́kàn ẹwọ ẹbí ilé oníyèdì sí. níyìn oníyè lọ́hùn oníyè ìsì ń dání. ẹ dákun kálukú ó wo ẹbí rẹ tó dàrú kọ́ lọ́ọ́ tún bẹ̀ ṣe ẹbí nípa ẹbí lọ́lọ́run ó bí wá lẹ́yìn irun fa. gbogbo ẹni tí ń bá ń darú máa wo tiẹ̀ tọ́lọ́ ní kí wọ́n wò tó ní àtúnṣe. in hulikita wọ́n in bá ń fi iná usibuta. jọ má jọ já látọwọ́ ẹ̀ bí wọ́n bá ń fi ìyà jọ má jọ já látọwọ́ ẹ̀ tí ó bá ti já látọwọ́ rẹ̀ ọgbádùn Ọlọ́run. nítorí eléyìí yá sọ alihamuri. yá sọ́ọ̀lì alihamuri. wọ́n ló tún nǹkan ṣe ẹnìkan ò lè tún tẹ ẹnìkan ṣe. fídùnìyà ó kọ́ tí wọ́n sọ ọ́nù bàtà ìlú orúkọ rẹ̀ jẹ́. àtàyé àtọ̀run ẹnìkan ò lè tó kankan ṣe fẹ́ nìkan. àṣìlì ìlànà àmúraná fi kò lí àwòkátì. fi kò lí àwòkátì. gbogbo ẹlòmíì ọdún kọ̀ọ̀kan lọ́wọ́ ọmọ ẹ̀tọ́ alámọ̀rí rẹ̀ sí níbi ìwà ẹlòmíì njojúmọ́ lọ́wọ́ ọmọ ẹ̀tọ́ sí ẹlòmíì àwà lọ́wọ́ ọmọ ẹ̀tọ́ sí. àmọ́ ìyàwó lẹ́nu. ní sùúrù má ṣe tẹ̀sí ìlú tó ọmọ. àbá ìpín ni bàbá ìpín ni àfi bí wọn bá wa nígbà táwọn bá ń pín lọ́wọ́ àmọ́ ètí wọn kí gbogbo èèyàn ọ̀ràn júmọ́ yìí. owó fìdáhù gangan. bàbá mọ́kàmọ́. the first mọ́kàmọ́ ever. Kàjídé nípa ọmọ bàbá mi bàbá yìí tọ̀ bàbá tí a jọ jáde lára rẹ̀ níyì. wọ́n ní bàbá wọn oníyà àgbà níyà yín. òun lálágùnmọ àfa àgbà láyé. àfa àwọn àgbà ń sọ̀rọ̀ ẹni tí wọ́n fi inú tán tí wọ́n máa ń mu àgúnmu wọn. iná ni bàbá wa oníyè níyà yìí. lọ́dún kánrin mo wá fẹ́ bẹ jẹ̀mọ́ mo sì ti bẹ̀ ọ́ náà ẹ sanwó fìdáhù náà tó ṣe wá sí. kí wọ́n gba owó fìdáhù kalẹ̀ kí bàbá wa ṣe wá sílé. èyí sì ń ṣe wá sí tán ẹni ọba ògòdó ẹni ọba òtọ́ fẹ́ jẹun oúnjẹ tó wà nílẹ̀. wọ́n ní àmọ́ ẹja gba owó fìdáhù báyìí náà. bàbá wa di first maker mọ́ ẹ̀fà wọ́n ní tó bá rí bẹ́ẹ̀ ẹ ṣe òun bàbá ìmọ̀ òun níyè. a fẹ́ gbowó mọ́sálásí náà a fẹ́ gba owó mọ́sálásí ejò wọ́n ló ti kónú àgé a sì fẹ́ sàlùwàlá ejò ní ò jáde yìí Allahu Akbar. a sì níbi àárọ̀ mi sí wọ́n lé ṣé kò di sáwúrà bá ní. Allahu Akbar.